ọmọ nìyí, ọmọ láṣọ, ọmọ láfẹ́ ayé. Gbogbo abiyamọ, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní gbọ́mọ gbìn bí iṣu ọmọ lájìnà oúnjẹ. Gbogbo abiyamọ, ẹ bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Badmus Ọmọbọ́lájí Abdulkhalid ó ti lé kan lọ́dún. Badmus Adéwálé Abdulkhalid Ìṣọ̀lá Ọmọbọ́lájí, you are +1 today. I rejoice with your dad. I rejoice with your mom. I rejoice with Badmus. And I rejoice with Oluwashikemi. You are a precious gift to us. So we celebrate your birthday. We are happy that you are growing up gradually. You are growing up to fulfill your unique destiny. You shall be the head. You shall never be the tail. You shall grow old, older and greater than us, older and greater than all your ancestors. Badmus Abdulkhalid Adéwálé Ìṣọ̀lá Ọmọbọ́lájí, ọmọ Olúwaṣìkẹ́mi, aya Badmus, ìwọ lọmọ ọmọdé láyèláyè, ọmọ bọ́lé òbúkọ níyàmọ̀dé lára. Ìwọ lọmọ olóyè méjì pọ̀ ní gbògun epo, ọmọ àrò. Adéwálé Èjìdé òdìmọdé ẹ̀rẹ́sà, Paríọlá ọmọ alépo nímọdé. Ẹni bá wá pípọ́n ojú rẹ̀ sà, kó ní ó fè nìṣẹ́po. Ọmọ ṣe ni wọn ò ṣe ní, ní bí ará rẹ̀ sà nínú. Kárẹ̀léwé èépè ní kẹ̀tẹ́, ní bí ará rẹ̀ sà nínú. Ọmọ bọ́ọ̀lì òkùnkù níyàmọ̀dé láà, ọmọ àtẹ̀mọ́àtà, ọmọ ìgánrògòdò, òdí ará rẹ̀ sà ọmọ epo. Paríọlá ọmọ bádùn ẹlẹ́kọ̀rọ̀, àjèjì ọmọ kèké tíjà ìgbèje. Ìwọ lọmọ kèké tíjà ẹgbẹ̀fà, ìwọ lọmọ kèké tíjà ẹgbẹ̀ndínlógún. Kèké ṣubú, kèké dìde, epo rẹ̀kẹ̀tẹ̀ lójú omi. Kèké nìkan kí ó gbọ́jà gbé sí, epo kárelé. Mo ṣubú yẹ́gẹ́, mo tẹnubọgbá elépo, mo fàgbọ̀n ṣàlẹ̀ wúyọ lédè. Kálàtà mọ́mọ́ yánà ata, ìwọ lọmọ kélépo mọ́mọ́ yánà epo. Ìgbà tí mo gbọ́ ìnà Adéwálé, mo ṣe bí wọn ò mọ̀ nà mí lójúde ni. Ọmọbọ́lájí kàkà kélépo nà mí. Bàbá yín ní kí n wọlé kí n yà bù mí sí ni. Àjèjì òdìmọdé rẹ̀ sà. Ọmọbọ́lájí dúlẹ́gbọ̀n o, púpọ̀ aláàbúrò. Nílé ọmọ bá dúró. Dúlẹ́gbọ̀n o, púpọ̀ aláàbúrò. Àrẹ̀sà àjèjì o. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo ni. Badmus Abdulkhalid Adéwálé Ìṣọ̀lá Ọmọbọ́lájí, wàá dàgbà, wàá dògbò, wàá fọwọ́ pawó, wàá fèrè ìjò, wàá dàgbà ju àwọn òbí tó bí ẹ lọ. Kó dáradára tí a gbé ní ayé sí ló máa bá ọ ṣe. Orí ló jẹ́ kò ní dìde láéláé. La hawla wala quwwata illa billahi.